ǹjẹ́ mọ̀ pé Microsoft ṣe fi àwọn functions kan kún Microsoft Excel wọ́n ti pọ̀ ṣùgbọ́n màá fi mẹ́wàá hàn wá nínú àwọn functions tí Microsoft ṣe fi kún Microsoft Excel. Màá ṣe 5 ní ìsìn, màá tún ṣe 5 nínú fídíò mi tí màá tún ṣe. Ẹ jẹ́ ká wo àwọn 5. Alákọ̀ọ́kọ́ tá a fẹ́ wò ní text split. Bóyá ọ̀rọ̀ ta ní lójú kan báyìí sìn tí mo wá fẹ́ pín sí ọ̀nà méjì, mo lè wá sí ìbáyìí sìn kí n kọ text split yẹn kí open bracket kí sẹ́ pé cell wo ni nǹkan tí mo fẹ́ split wà. Níbí báyìí sìn ó wà ní A2. Màá kọ́kọ́ máa open double quote kí ni mo fẹ́ fi split ẹ̀ space ní nínú bíbá ìsìn màá tẹ close bracket ṣe rí pé ó ti bá mi split ẹ̀ bẹ́ẹ̀ yẹn tí n bá kàn dẹ̀ ṣe pé kó autofill ó máa bá mi ṣe bẹ́ẹ̀ yẹn fún text split. Ẹ tún wo bíbá yẹn náà bó ṣe pọ̀ yìí náà mo lè ṣe nǹkan kan náà sí bíbá yẹn tí n bá tún sẹ́ pé text split pé ókè orí á bá mi mú ní bíbá yẹn bá mi fi irú bíbá yẹn kí la máa fi pín kọ́má ni mo fẹ́ fi pín torí kọ́má ló wà láàrin àwọn ọ̀rọ̀ yẹn kọ́má ló wà láàrin tí mo fẹ́ fi pín tí n bá dẹ̀ ti close bracket yẹn tí n bá ṣe enter ẹ̀rín simple ti bá mi ṣe gbogbo yẹn tí n bá kàn dé wá tún wá mú báyìí pé bá mi copy ẹ̀ fún àwọn tó kù ó ti ṣe fún àwọn tó kù. text split kejì text before wípé bóyá mo fẹ́ mú nǹkan kan nírú tó wà nínú sẹ́ẹ̀lì yìí tó wà ká tó kan kọ́má alákọ̀ọ́kọ́ or ká tó kan space or ká tó kan nǹkan kí nǹkan tá a bá fẹ́ máa fi dá tí n bá sí báyìí sí tí n bá sọ pé text before kí ni text ibo ni text mi wà ó wà bíbá mo fi comma sí mo á ṣe double quote text before kí ni nǹkan tí mo fẹ́ fi pín eléyìí comma ìyẹn ni pé nǹkan tá a kọ síwájú comma tó wà bíbá òun nìkan ni mo fẹ́. Ìyẹn jẹ́ pé irú Mba Street, Jack, Carol, Williams nìkan ni mo fẹ́ yẹn. Tí n bá ṣe báyìí sí ẹ̀rígbó ti bá mi ṣe Mba. Tí n bá dẹ̀ ṣe àwọn tó kù ẹ̀rígbó ti mú Jack, mú Carol, mú Williams. Text before. Lè lo text after náà. Ìyẹn náà ó súnmọ́ nǹkan tí text before ń ṣe. Tí n bá mú text after ní pé gbogbo nǹkan tó kàn lẹ́yìn nǹkan yìí òun ni kó bá mi kó jáde. Mo tún fẹ́ mú comma náà wípé gbogbo nǹkan tó tẹ̀lé comma alákọ̀ọ́kọ́ ìyẹn ni wípé a kọ Mba Street a fi Mba Street sílẹ̀ a wá mú láti Ọ̀ka títí dé postal code Ọ̀ka ń bíbà tí n bá tẹ enter ẹ̀rí pé ó ti bá mi pín bẹ́ẹ̀ yẹn ó ti bá mi mú àwọn nǹkan tó wà lẹ́yìn comma ìyẹn ni pé text after tí n bá dẹ̀ ṣe tàwọn tó kù náà ó ti ṣe bẹ́ẹ̀ yẹn text after. Òun ni VSTACK mo láì VSTACK yìí. Ẹ jẹ́ ká wo sí pé bóyá a ti kọ àwọn nǹkan sọ́nà bíi méjì báyìí sí mo wá fẹ́ kó wọn pọ̀ sójú kan mo lè wá síbí báyìí sí kí n kọ VSTACK tí n bá ti mú VSTACK màá wá síbi tí ọ̀rọ̀ àwọn nǹkan tí mo fẹ́ yẹn wà tí n bá select wọn sí mo fi comma pín màá tún wá síbí báyìí náà màá tún select ẹ̀ tí n bá ti bracket yẹn tí n bá ṣe enter ẹni pé ó ti bá mi kó gbogbo àwọn nǹkan tó wà lójú kan ẹ̀ ó ti bá mi kó sí ojú kan báyìí VSTACK nìyẹn. VSTACK yẹn náà ẹ wo rúbí báyìí sìn wípé mo ní àwọn ọ̀rọ̀ lórí sheet ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí mo wá fẹ́ kó gbogbo nǹkan tó wà lórí sheet papọ̀ sójú kan ó wà ní sheet 1 sheet 2 sheet 3 làwọn nǹkan yẹn wà mo wá fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ sórí sheet 4 mo lè wá síbí báyìí sìn kí n ṣe equal to VSTACK kí n ṣí bracket mi kí n wá sọ pé àwọn nǹkan tí mo fẹ́ yẹn ó wà nínú sheet 1 láti sheet 1 sìn mo ti tẹ shift mi mọ́lẹ̀ ní pé mo fẹ́ mú àwọn sheet mẹ́tẹ̀ẹ̀ta ẹ rí pé mo ti select mẹ́tẹ̀ẹ̀ta sìn màá wá sí ibi tí ọ̀rọ̀ yẹn wà sìn kí n wá select ẹ̀ báyìí ẹ rí pé tẹ bá wo formula yẹn tí ó ti kọ VSTACK sheet 1 to sheet 3 then àwọn nǹkan tó wà from A1 to B4 tí n bá tẹ enter sìn ẹ rí ó ti lọ bá mi kó gbogbo nǹkan tó wà ní sheet 1 sheet 2 sheet 3 ó ti bá mi kó gbogbo ẹ̀ sójú kan VSTACK náà a lè lo bẹ́ẹ̀ yẹn náà tí mo fẹ́ káwọ́ bíbá ẹ ní HStack kí ni V yẹn gan tiẹ̀ nínà àmọ́ nínú mathematics a máa ń sọ̀rọ̀ horizontal àti vertical stack ní ìsìn tó bá yẹ pé horizontal la fẹ́ kí gbogbo nǹkan tá a fẹ́ kó pọ̀ kó wà HStack tí n bá sì báyìí sí tí n bá sọ pé HStack kí n tún lọ mú pé àwọn nǹkan tí mo fẹ́ kó síbẹ̀ rè eléyìí comma kí n tún ẹ jẹ́ nǹkan mú yẹn nìkan torí pé a fẹ́ kó
tó lọ ní horizontal. Ẹ jẹ́ kí mi lè mọ̀ ká wá ti bracket yẹn. Ẹ jẹ́ kí n ṣe enter. Ẹ rí sì pé kò tó wá bí ti VSTACK wá sálẹ̀, ó ń tó lọ báyìí ni, ìyẹn ni HStack.